tí ẹ bá lọ pé ìgbà lórí ibú ni olórí ibú ó sì sọ orí ibú ni kílẹ̀ wí kò sì sí ọba aláwọ̀ kan tó lè wò ó fúnìtì ni ọkọ̀ fúnìtì rẹ kẹ́mi ò ránṣẹ́ kí wọ́n wá lọ máa rán ọmọ kan kó orí ọ̀dọ́ ṣàfù ẹ lẹ́nu kó lọ rẹ̀ mú wáyé òun náà rán yẹn. bàbá ẹ wo ẹ má mọ̀ bá fi èpè sí ẹ o kí ló dé jẹ́ o bá mi kókò gan àti ìyá kókò kí ẹ bá mi fẹ̀pẹ̀ sí ẹ èpè tẹ́mi fẹ́ lọ lẹ́nu tó bá ṣe pé àwọn ọba fẹ̀pẹ̀ sí ẹ o ewu lè pe gẹ́ ewu lè pe. irú rẹ bàbá ló fún ẹ láyọ̀yọ̀ tí ó bá jẹ́ pé bàbá fún ẹ láyọ̀yọ̀ irú rẹ lórí ìdòkò yá yìí o sì àárín mi tó sì àárín bàbá fi orí irú mi ń jókòó. ìyàkẹ́lẹ́bẹ ẹ lọ sọ̀rọ̀ o ẹ má sọ̀rọ̀ ìyàkẹ́lẹ́bẹ kí ló dé jẹ́ o. ẹ dákun ẹ má bínú ẹ kúkú mọ̀ pé mi ò ń fọ́ sẹ́yìn ṣeré bí n bá ti ránṣẹ́ yín báyìí ni mo máa ń gbá tẹ̀lé bẹ́ẹ̀ náà sì ni pé yẹn ń bó sẹ́ni ni èmi máa ń bó sẹ́ tèmi rìn ni ẹ dákun ẹ má bínú. ẹ tí gbọ́ ni apala oníkòkò ó ń ṣe kó mọ lónìí. ẹ wá jókòó kalẹ̀. apala oníkòkò ẹ sọ fún ọ pé nǹkan gidi lọ́wọ́ wa. ẹ rí pé aláyé òsì nìyí apala oníkòkò ń ṣe nǹkan sẹ́rù òsì ló wá yẹ sọ fún mi ọmọ rẹ wò ní yé tí n bá lọ́mọ rẹ ò ní yé ẹ mọ̀ sàṣẹ ọmọ rẹ ò ní yé tí ọkọ̀ fi tẹ̀mí sẹ́nu mi kọ́kọ́ mílíkì rẹ̀ fúnís. bàbá ẹ ti dàgbà ju kẹ́ mọ̀ ṣe pè lọ ẹ ṣe alílàkà ìjẹ pè lọ. ẹ̀yin ẹjẹ àlọ rẹ ẹ sì yìí rẹ wò wọ́n bá dẹ̀ jẹ́ ni wọ́n bá dẹ̀ jẹ́ ni ọlọ́wọ́ ṣògbọ́n sẹ́bìnú nígbà yìí nígbà ṣe tó ṣe. nílẹ̀ ìtajà kí ló wá sí ibi táwọn múnikọ́ ọdún wọn náà jẹ́ ìfọlábàlẹ̀ sọ̀rọ̀ sọ́fẹ́ wá bẹ́bí ìdáwó là ń ṣe lónìí o sì ń bẹ́ẹ̀ mọ̀ gàìgàgàì. ẹdúró àjẹmọ̀ kò yí o nínú ìjà kí lè fẹ́ gàgà. ẹjọ́ gàgà mi ó pọ̀ mọ́ ẹjọ́ sọ̀rọ̀ ẹjọ́ sọ̀rọ̀. ẹ bẹ́ẹ̀ ni wọ́n mú wọn mọ́ tí wọ́n ṣe ni. o sì jáwé níbi ẹran bá náà nínú sínú ọmọ tíá. ọkọ tó ní ti yín gan. ní ìjẹ́kẹ́ jẹ́ ẹ̀sẹ̀ fún wa ẹ̀yin tó bá jẹ́ bẹ́ẹ̀. sínú ọmọ là ń ṣe lónìí ẹ̀ mọ́ bànáwó tí a jẹ́. gbogbo ọ̀gbẹ́ni kọ́ wọ́n ti mọ̀ wá. bẹ́ẹ̀ni. mo ẹsẹ̀ fúlù. mo sì kàwé. bẹ́ẹ̀ni. tí mo bá lọ gbogbo àwọn òbí ló wà lágbègbè wa ní tíráfíà tá a máa ń kàdí àwọn ń gbowó kí wọ́n tó lè mọ̀ sí. ọba jẹ́ ní ìlú mi apánára yóò àmọ́ sí ká ayẹyẹ báyìí kó máa lè fi tèmi ṣe. ó fún mi lọ́wọ́. owó ilẹ̀ náà lè wá ń gbé ẹ̀wọ̀n pariwo lé lórí ọtí ń bẹ oúnjẹ ń bẹ nsọ sínú ọmọ ní à ń ṣe lónìí ẹ̀rọ bàjẹ́. ọtí wà pẹ̀lú ọmọ tí kà pẹ̀lú ọtí náà wà. ọ̀rọ̀ ti dẹ̀ sọ̀nù àwọn ọ̀dọ̀ fún yín lọ́wọ́ ọlọ́jẹ́ ń bẹ àwọn ìbá mú jókòó. Oúnjẹ bá lámọ́ bára wa ṣe o. Oúnjẹ wà, ọtí wà, gbádùn ara yín sí lọ́rùn. Ọmọ tá a sọ lóko ti kú. Ìyàwó mi, a ní kó o pàrònú ìtì bàbá tò ní ronú di ọ̀la kó dá nǹkan tó ti bàjẹ́ o.
ẹ má jẹ́ nǹkan tó ti bàjẹ́ kó tún ba nǹkan míì tó dáa jẹ́ o. Ẹ wò ọmọ tí ó sì yàn kò ní kú ṣáájú èèyàn o àkùkọ tí ó sì kọ́ lágbà àṣà ò ní gbé lóró ọmọ díẹ̀ ẹ fọkàn ara yín balẹ̀ ẹ gbà pé Ọlọ́run tó fún yín náà ló gbà òun náà ló sì tún ṣe mí tí ó fi dùn yín nínú ẹ dákun mọ́ bẹ́yìn ni o Apálára ṣé wọn náà mọ̀ ṣe bí obìnrin ní ìsìn fàyàwó rẹ mọ́ra kó tù nú mo mọ̀ pé lágbára Ọlọ́run ohun mi tẹ́ bá sùn báyìí oorun ayọ̀ ni ẹ bọkùnrin àbíró obì àbíyè lágbára Olódùmarè ẹ dákun ẹ sara gírí o. Ẹ wo mọ̀mọ́ wa láti àná tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ wọ́n fẹ́nu kankan nílé ló jẹ́ sáré wá pè. ń gbọ́ ọ̀jẹun látànà gbọ́dọ̀jẹ́ wà nílé oje lọ́ba gbọ́dọ̀ wá fún mi. Akọ̀wé. Yes sir. Òkúta mélòó ni ìyá ìgbé wa? Ogún òkúta ni sa. Ṣé ẹ̀wọ̀ wèrè? Yọ òkúta mẹ́wàá mọ̀ kó wa o. Mi ò jẹ́ ìlàgùn ní làgùn o. Ìyẹ́ o. Ogún ni sa. Ṣé ẹ̀wọ̀ wèrè? Èèyàn náà ń gbọ́ mẹ́wàá wá àwọ̀ tó lógún ni ṣé bó ti ń jẹ mí lọ́wọ́ ni. Ok, mẹ́wàá ni sa, ẹ má bínú sa. Sọ́ra rẹ o. Ẹ má bínú sa. Kí ló jọ? Èlò ló jẹ́ lápapọ̀. Ogún pọ́ùn. Yes sir. Ẹ ṣé o. Akọ̀wé ni Èwo ń ta bọ̀? yóò kọ́ lè tó kólé ọlọ́. Èwo ni ní kí n kọ́lẹ̀? Yóò kọ́ lè tó kólé ọlọ́. Ọrọ̀ ajé la jọ ń sè. Má fi tó ba gbogbo owó jẹ́ fún mi o. Atọ́ka. Sọ pé Ṣé ọ̀wọ́ wèrè ké pé o? Wọ́n sọ pé ó ti ń jalè. Ó tó dé orí fìlà orí ẹ̀. Ẹ ṣe jàre màmá lówó. Wọ́n ẹ bá jẹ́ kí kòkó yìí máa gbẹ o. Sọ mo bó ṣe fọwọ́ bà. Ẹ ti ta lélẹ̀. Mo lọ sí lélẹ̀. ẹjọ́ ọmọ ẹgbẹ́ ṣe Ṣé olùwádé kò máa fọwọ́ mi lára? Ṣé ò sí? Mo ní òkúta kan tí ìdò wa wọ̀nyí. òkúta kan. Ẹgbẹ́ wà. Nílò owó mo fẹ́ kẹ́ bá mi. Owó kì í ṣe wàhálà wa ń bì, owó wà. Ẹsẹ̀ máa ta ọ. Ó dàbọ̀. Ọwọ́ òwe ta ní kí ọ. Ẹlẹ̀ Ìyàwó wa ẹ ṣe o. Ayé àbí. Ẹ kúrò ẹ̀. Ó mọ̀ jáde. ńgbà tá a rí pàrọ̀ náà ti ta gbogbo ọjà tá a gbé lọ a ṣe ní ká yà ń bí káàkiri bẹ́ẹ̀ ẹlẹ̀ báwo Àwọn tó ń ta kòkó fún wa. àwọn òǹbàrà yín ṣé kò jà sí rẹ̀ kọ́ Ayé àbí ó. èsì ọkùnrin máa lè fẹ́ fi mílẹ̀ òkè ẹlẹ̀. Ó mọ tí mo lè ṣe ìgbésẹ̀ àmì ìjàmbá ní ibi ẹni tó bá lè jọ̀gẹ̀dẹ̀ lọ. ẹ jẹ́ káwa ní ìmúra ká máa lọ ilé kí ni ká bá yín ṣèṣì lẹ̀ kẹ́ máa jẹ Ìyẹn dà. ẹ máa jẹ yán ẹ jẹ yán wọn bá yín fẹ́ràn ẹ ti sí báyé mi ẹ ṣe ẹlẹkẹ yẹn ẹlẹ akọwé ẹlẹ Ó lè tẹ́. Jáde ta, olùpọ̀nù ti kàtàrí ní. Báyé mi ẹ má bínú ẹ dákun. Aṣọ tí mo fọ̀ lánàá bí mo ṣe rí pé òun yọ díẹ̀ iná mo ní kí n sáré sá káàkó tó kọjá. Bọ́ọ̀lù ẹ̀yin obìnrin ṣe rí nù. tá a bá tètè lọ kó kòkó tá a fẹ́ kó ká kó lọ sọ́dọ̀ Apálára a lè dọ́dọ̀ Apálára kápálára sọ pé ọ̀rá kòkó mọ́ ó sì mọ̀ pé mo nílò owó. Baálé mi ẹ fọkàn yín balẹ̀ yóò rà àlùbáríkà gbogbo tá a fẹ́ lówó fún yóò rà. àfi kó yára ni o. Yóò ti yá. Èmi ni wọ́n ń pè ní Apálára oníkòkó. Apálára. Láti ìlú Alásan. Mo ní owó débi téèyàn lówó dé. Ṣùgbọ́n àbíkú ń dà mí láàmú. Ìyàwó mi wà nínú oyún báyìí. Àmọ́ n tó ṣe kókó tó gbé mi dọ́dọ̀ yín èmi àti ìyàwó mi ń ré kọjá lọ. Àwọn èèyàn bá ń fi ẹnu àbùkù kàn mí. Bó o kọ́ jù bẹ́ẹ̀ lọ kò lè náà yòó yìí. Kó ṣe kí ẹ̀ nà. Kò lè náà tó máa náà yòó ní ọjà lójú. Ọ̀rẹ́ wa yìí sí. ṣé o mọ̀ owó tí Yorùbá mọ̀ ń pa
wọ́n ní òpè ní ìpè ní òpè ní ìpèjì òpè tó pẹ̀ta kò sí. ọ̀rẹ́ wa múra sí. ọjà tó ń pa owó ló na ayò rẹ mi ò na ayò ọ̀rẹ́ wa. dákun ìbéèrè kan bẹ́ẹ̀ bèèrè lọ́wọ́ yìí kí ló ṣe ọ lẹ́yìn òkè kí ló yọ. àṣeyìndó ṣebí ìjà tí mo lọ jà lábúlé ń dọ̀tẹ̀ ní àná ni. òwò akọ́jà pọ́sàn ọlọ́sàn lọ́la jí èmi àdègbọ̀n náà fẹ́ ká yín àdègbọ̀n. ìjẹta sí ìwọ gọ́mọ̀ ẹ̀kọ́ ó lè dá mi mú ní. èmi lè dá ọmú. ilẹ̀ pẹ̀lẹ́ ilé adé àní. ẹ kúrò ta o. ẹ rárá o ọmọ rẹ mú ara òde rẹ òun àti ìyàwó rẹ ọ̀tọ̀ ti lóyún ọ̀tọ̀ ti fúnra rẹ olóyún. ìjẹsà ògbélé àmọ́ ògbéke ẹmúlamú kí ló kọ pẹ̀lú oyún olóyún. bó o lo ṣe mọ̀ sórí. kí mo ró lóyún ọjọ́ kan máa mọ̀. ẹ dákun ṣé ìwọ ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni àwa ìlọ́mọ̀ràn tí mo yún inú ìpẹ́. bẹ́ẹ̀ni. kó o tó bọ̀ làwa tí mo. ó ti tó jẹ́ mẹ́ta tí mi gan ti ń fura sí ọ ó ti lóyún bí mo ṣe wò ti lóyún. lónìí à lóyún lọ́nà à lóyún ìwọ gan ni kókó ṣe bí oyún bá ṣe ń bí náà ní ṣe ń kú. àmọ́ tí ṣe bí bó ló fi ń sowó gan ni. ọ̀rẹ́ wa farabalẹ̀ sọ̀rọ̀ tó sọ yìí ló mú lọtí èmi náà ti ń fura sí mọ kò sí gbàgbà tí n bá lọ ta kọkọ lọ́dọ̀ bí ló ṣe fi tì mí. bẹ́ẹ̀ni táwọn fún wọn lówó yà yìí. èmi lẹ wí báyìí yẹ ẹ sọ yé ọ̀rọ̀ orí òde dùn. ọkọ tó yẹ nígbà pé ṣé bí kò ṣe kó kàn náà lẹjọ ṣe nígbà tí wọn kò ní láárí ọ̀rẹ́ nù òní ò lè ní láárí náà ní. apá lára sí òjò bá ń lọ. bàbá ó jù bẹ́ẹ̀ lọ o bá a ti délé ìyàwó mi bá ju alátàwé ilẹ̀. ẹ máa wọlé o ẹ máa wọlé ewu àbí iṣẹ́ ẹ̀kọ́ kí ló ń tẹ̀ fèsì sí ọ̀rọ̀ tí àwọn ọmọkùnrin yẹn sọ níbi tó fi ń tàyò lẹ́ẹ̀kan. ọ̀rọ̀ wo nu. ẹ tún fi béèrè lọ́wọ́ mi ẹ bá wọ pé ẹ̀fẹ̀ tí gbọ́ nǹkan tó ń sọ ẹ gbọ́ àbí ẹ máa ṣàlàyé fún mi. wọ́n dá wọn lóhùn bàbá tí wọ́n ló ṣoògùn owó èmi ò ṣoògùn owó tèmi. yé pàjọ àrè nígbà tí wọ́n pẹ́ ètò ògùn owó wọ́n sì ń tẹ́ ẹ̀ fún wọn léèsì máa fojú yín kan máa bolí ìbéè mo sọ. apálára lọ fọkàn rẹ balẹ̀ n ó ṣe ọṣẹ kan fún ọ tó bá ti délé fún ìyàwó rẹ lọ́sẹ̀ ó ní ó máa fi wẹ̀ sọ́ọ́rí tó bá wá kú dẹ̀dẹ̀ tọ́jọ́ kúnlẹ̀ ó tó kó tún padà wá àwọn ètùtù kan wà tá a ṣe lẹ́yìn ètùtù yìí apálára ìyàwó rí ò tó bàbí kú mọ̀ ìwọ ògbọ́fà tó sọ báyìí pé ifá ní síyínke bá fẹ́jú bá jí wọn mọ́ síyínke sọ́kọ àwọn ọ̀bùn jíníkùtù yọ̀ ń fà iṣẹ́ àpọ́n olórí talábíyamọ ló san díẹ̀ adífáfó ní jùmúnà kí níjọ́ tí ń ṣòwò gbàùn tí ìnájú aláìléèdè ń fojú ọmọ ṣòwò àbíkú ẹbọ wọn ní ó ṣe ó sì gbẹ́bọ ń bẹ̀ ó rúbọ ìjọ náà ló bẹ̀rẹ̀ sọmọ bí ni òbí abábíkú mọ́ ó ní tó bá jẹ́ ìyá mi ló bí mi màá wẹ́ dẹ́ máa wẹ́ mọ́ kò tó kò rí ọ̀ṣun ẹ̀wùjì ni wọ́n bọ níbẹ̀ tó bá bí ni apálára lọ fọkàn balẹ̀. bàbá tẹ́ ẹ bá fi ṣe tí n bá bí àbíkú mọ́ ẹ gbádùn mi tó. àpẹkẹ o ti fẹ́ máa lọ báyìí àmọ́ mo ní àwọn ìbéèrè kan tí mo fẹ́ bí ọ̀rọ̀ láàbá wípé báni wo ojú ọ̀rọ̀ báwo ló ṣe ó funfun. bí ojú ọ̀rọ̀ ti wá funfun yìí mo fẹ́ fi ṣe àkàwé bí ìfẹ́ tó wà láàrin mi pẹ̀lú ẹ̀ ṣe rí ṣó mọ̀ pé àṣẹ̀ṣẹ̀ yọ òdodo ó máa ń wu tọmọdé tàgbà láti bá ṣeré bí ìfẹ́ ṣe rí nìyí ìfẹ́ dàbí ọwọ́ tí a kì sínú oyin tá a fi sórí ahọ́n tó wá dùn ìfẹ́ kò gbà pé ìfẹ́ dùn ìlú àmọ́ àgbẹ̀fẹ́ ìfẹ́ tá a wá ń sọ̀rọ̀ nípa ẹ̀ léyìí tá a ní ìrètí pé a fẹ́ ṣe ìgbéyàwó gẹ́gẹ́ bí tọkọtaya lọ́jọ́ iwájú tí a bá wá rí èèyàn kan ní àárín ìlú yìí tàbí lẹ́yìn odi tó bá fẹ́ dúró gẹ́gẹ́ bí olùdènà tó ní ìgbéyàwó wa kò ní ṣeé ṣe kí ni o rò pé ó lè ṣẹlẹ̀ sí ẹni náà. sórí lákọlé ọkọ mi tábàárà ẹnikẹ́ni tó ní kémi àti má fẹ́ra irú ẹni bẹ́ẹ̀ ó máa jẹun láyé máa lọ sin wọ́n lọ́rùn. ṣùgbọ́n mo tún fẹ́ kékeré kan yẹ nídàkejì ṣé o mọ̀ wípé ìlérí tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ ó máa rọrùn fún ẹ̀yin obìnrin púpọ̀ láti ṣèlérí lórí ẹnu lásán ni ṣùgbọ́n mo ń gbà pé ìlérí tiẹ̀ kì í ṣèlérí orí àwọn
Dúná Àpèkẹ́. Ìbéèrè tí mo fẹ́ bi ẹ́ nípa ìyàwó ẹ̀gbọ́n tí ó sábà ń bí Àbíkú ní gbogbo ìgbà yẹn. Ṣé ẹ wá nǹkan kan ṣe sí ọ̀rọ̀ ẹ̀ ni? Torí ó dàbí ẹni pé mo tún ń ronú kan lára ẹ̀ láìpẹ́ yìí. Oyún kútú ni àwa náà ò dákẹ́ àbí àtàǹgbà ni kí ó sàkí kó sàmì fún wa. Ìbá mi Elédùmarè ó ṣe tó dára fún mi kálukú. Yorùbá fẹ́rẹ̀ máa yẹ pẹ̀lú. Ó dàbọ̀ fún mi. Ó dàbọ̀ o. Ọ̀dà dóńgó kò ní ṣe oríire olórí burúkú tó lọ ní ìsìn òní fi sùúrù jẹ ọmọ bára gbígbé olórí tó gbé bí orí burúkú tó fẹ́. Mo dáràn èmi lè rí àwọn abara gbígbé ẹ̀ ṣépè fún ká ní ṣépè fún sọ̀gbọ́n tó wí ó ní yóò jẹ láyé ìyálájà wọn lọ rè sanwó lọ́rùn nínú mo ti jẹnu ayé tó lórí burúkú kan mọ̀ gbé ṣépè lójú rẹ ó sì wá bẹ́ẹ̀ ó sì dẹnu rẹ̀. Ó ṣe yálà ìlójú sí báyìí náà. Kí ni túnbọ̀ ń gbélé tó wá ń pariwo ìwọ náà worú ọmọ tó ń bá ṣorogún ó ń jó wúrú ọmọ kékeré ó máa bọ́ lọ́wọ́ òríyàn bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ẹ̀gbọ́n Kúnlé ojú òtí ẹ̀ tì í ọ̀rọ̀ ẹnu yìí gan òyì ṣe padà tẹ òtí ẹ̀ kọ́ yín ẹ̀rọ ọmọ tó lọ yìí aláàgbégbẹ ọgbẹ wájú ọgbẹ lẹ́yìn kò síbi kan tó fi yáyí fún ọmọ obìnrin pẹ́ ọmọ obìnrin náà ọ̀rẹ́ mi yí sí wọn kọ́ ní gbogbo nǹkan tó. O ò níṣẹ́ ni tó bá níṣẹ́ ò ní tẹ̀lé yẹn wá sílé ọkùnrin láàárọ̀ kùtù. Kò mọ̀ ní dá afọ́jọ́ tí mo bọ́kùnrin yìí pa. Àṣẹ o. Ẹ̀bùn mo ti mọ̀ ọ́ gan. Kò ní dá afọ́jọ́ tí mo rí ọ. Kò ní dá afẹ́nu tó fi sọ̀rọ̀ síbi. Kò ní dá fún gbogbo àwọn tí mẹ́ńbẹ̀ pọ̀ sọ̀rọ̀ síbi pé mo gbà. O jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Kó gbọ́ nǹkan tí mo sọ fún ẹ nígbà ilé ni. Ṣé mo ti sanwó orí ẹ̀ nàbí mo so yìgì fún ẹ? Kí ni gbogbo wàhálà tó wá kó rẹ sínsìn tó fẹ́ parẹ́ kú torí ọmọ kékeré yìí? Olórí burúkú sọ̀rọ̀ tí mo gẹ́rù pọ̀ dáa ni ọgbẹ́dẹ́sẹ̀ ọgbẹ́ látòrí ọgbẹ́ dá ọgbẹ́ láyà kì í ṣe pé kò sí kẹ̀kẹ́ tó fi dá. Òwò rẹ lórí ìdúró ni tá a bá gbé ẹlẹ́ báyìí tá a gbé Àpèkẹ́ ẹlẹ́ báyìí kí wọ́n á mẹ́rin méjèèjì kí n wòye síra ìwọ náà wo bó ṣe rí ìwọ ti pẹ́ lé o ti rún lé o wá fẹ́ fi rẹ wé ọmọ kékeré tó ń lọ yẹn. Àpèkẹ́ olólùfẹ́ mi. Ojú tẹ gan fọ o ò rí ìrọ̀rùn. Kò yẹ yára mi mo yẹ yára mi olórí burúkú sọ̀rọ̀ sí mi sọ̀rọ̀ mi lójú rẹ̀. Àmọ́ tó bá dijọ́ gà á tún máa rí rẹ̀. Wà á bẹ̀ ní ẹ̀sọ́ àjọ lọ sílẹ̀ ọ̀rẹ́ mi. Ó máa wọ ọgbọ́n mọ́ ni. Owó èmi. Ọmọkùnrin ìyá yí òwe sí rẹ̀ tí ló dúró báyìí bí èsì ìhòòrò. Ìbáṣẹ tí lásán lójú gbogbo nǹkan ni òfin dá. Ọ̀rẹ́ mi ìṣèwọ́ nǹkan kan ṣe sí. Ó sọ pé wáyé aṣọ òdúró lẹ́rù rẹ̀. Ẹ̀rọ lórí ikú tí ń sẹ́pẹ̀. Ẹ̀rọ máa ti bínú. Máa ti bínú ṣe àmàlò tẹ́ka pàdé ti dán mi. Nítorí burúkú. Ẹ̀lẹ́ akọ̀wé. Ẹ̀lẹ́ sàmì. Òkúta mélòó lẹ rà lélẹ̀? Bí 20 òkúta ní sà. A jẹ́ pé ó ti yẹ ká pe àwọn òyìnbó rẹ̀ wọ́n wá kọjá. Èmi kan ti fẹ́ sọ fún yín tẹ́lẹ̀ pé sára ṣẹ́pẹ̀ mọ́. Tó bá di lọ́la kan wá kọjá nínú ìrọ̀sẹ̀ sí wọn lérò. Sáà jẹ́ nǹkan kan lówó. Ẹ jẹ́ kí n wò ó. Ajẹ́ nìkan ní pọ́n mẹ́ta. Pọ́n mẹ́ta. Ẹ kú kalẹ̀ o. Adékẹ́. Àlàáfíà ni. Láfíà ni wọ́n ní kí wọ́n sọ fún yín pé oúnjẹ yìí ti ṣe tán o. Tó bá yá wàá jẹun. Ó pé. Ẹ kú jókòó. Ẹlẹ ẹ pẹ̀lẹ́. Orí Ládékẹ́ ń bò l'Àpọ̀nkẹ́ lọ. Ẹ ṣé o nígbà tójú ti mọ́ mi ò fojú mi rí báyìí èmi ò mọ ibi tó lọ bí ó ṣeré lọ mi ò lè sọ. Ṣeré lọ látàárọ̀. Ẹ kúlé ẹ̀gbọ́n mi. Tí n bá kúlé ńkọ́ níbo ló ti ń bọ̀? Mo lọ rí àwọn ọ̀rẹ́ mi. Àwọn ọ̀rẹ́ rẹ. Òòjọ́ náà bọ́. Ẹ fi lẹ̀. Ẹ máa ṣe sùúrù. Ẹ máa ṣe sùúrù. Ṣé ẹ bẹ́ẹ̀ pa ni? Ó ti ń rìn kúrò inú. Ó ti ń rìn kúrò inú. Ẹ má bínú. Gbé. Èyí ti rí kí ni o ti ń ṣẹlẹ̀ gan-an? Ẹ̀yin ìyá mi abala funfun gbò kí ni o ti ń ṣẹlẹ̀? Ẹ má dojú ó tì mí. Ẹ bá mi ṣe. Ikú birimu birimu. Òkùnkùn birimu birimu. Ó bá pẹ́ lọ́nà kan yàgò. Àgòyà. Kó dánmọ́ lọ́nà ó lọ. Ó yá gbé dáadáa. Gbé. Àgòyà. Dánmọ́ lọ́nà ó lọ. Àgòyà. Ibẹ̀ yín ìyá mi abala funfun gbò ẹjọ́ ṣeéṣe fún mi. Ó yá gbé. Mo gbọ́dọ̀ lọ fún àwọn èèyàn rẹ̀ nífọ̀kànbalẹ̀
kọkàn wọn balẹ̀ kọ́mọ́ bá gbáyé òkè àwọn tọ́la yóò fún mi ṣe tó wọn ṣẹ̀ṣẹ̀ ṣerú èyí o wọn ṣẹ̀ṣẹ̀ gbẹ̀bí fún ọ àbíyè lè lẹ́dùn aṣọ mi àbíyè ọlọ́lá máa sì là máa là mo gbọ́dọ̀ là dandan ni mò ń bọ̀. Torí pé ẹnìkan gbèbí ewúrẹ́ ẹnìkan gbèbí àgùntàn wẹ́rẹ́ là á sì gbọ́ táwa lè yan rẹ̀ ní ẹ̀méjèèjì. àwọn méjèèjì ní ìyá wa. ọkọ rẹ̀ là ń kọ́. bàbá wa Apálára oníkòkò ni. Apálára oníkòkò. àṣé aya èèyàn ńlá ni. ìyá mi o. ó yá kẹ́nìkan ni kó wà lọ pè wá. ẹ̀yin ẹ̀ tètè lọ fún dúródè ní àyà. mọ̀ pẹ́ o. ìyá ẹ mọ̀ pé ẹ mọ̀ bá àmọ́ bó ṣe ń ṣe wọ́n ẹ mọ̀ bọ́ fọkànlẹ̀ balẹ̀ òbí séwu. Ṣebí sẹ́nà, you are very stupid. Òkúta mélòó ni Àjàyí gbé wá? Òkúta méjì ni sà. Òkúta méjì. Bẹ́ẹ̀ ni sà. Àpapọ̀ rẹ̀ ìlú ló jẹ́? Pọ́n márùn-ún ni sà. Pọ́n márùn-ún. Ìgbé ìbáwò. Ọya kó fún wọn. Ẹ jẹ́ kí kòkòrò mọ̀ ẹgbẹ́ dáadáa o. Ẹgbẹ́ mọ̀ ẹgbẹ́ o. Rádíkẹ́ kí ló dé? látàárọ̀ níyàwó yín ti ń rọbí o bàbá. wà sí gbé wọn lọ lé ìyá àgbẹ̀bí bá ní wá pè yín wá pé kẹ́ yọjú nísinsìnyí. Ìyá já máa lọ. Akọ̀wé. Yes sir. Ẹ já máa lọ. Akọ̀wé. Yes sir. Mójú tó lè ṣe o. Kò sí problem sir. Akọ̀wé kò tó ọ̀dẹ́ ní sọ onígbò kò pọ̀ tèmi náà. rántí kò fún ọkọ̀ mi o èmi náà fẹ́ lówó ni o dáadáa bẹ́ẹ̀ ń tọ̀ ṣé kò kọ́ ẹ̀ ọmọdé kọ̀kọ̀ wá bì èmi náà ní kọ̀kọ̀ mi nà ṣé kò kọ́ ẹ̀ wá gbẹ tẹ́lẹ̀ kókó tèmi ò gbẹ ẹni kókó mi ò gbẹ èmi ò ní kókó ẹ kókó rẹ ò gbẹ mọ ọ̀bá mú tó sà mọ ọ̀bá. ẹ káàbọ̀ yà á kú oríire. ẹ kúṣẹ́ ìyàwó. Ẹ ṣeun mi ìyá wa o. Apálára oníkòkò. Bẹ́ẹ̀ ni ìyá wa. A kú oríire. Ẹ ṣeun. Ẹ kú ọ̀rọ̀ ara yín o. Ẹ fáwọn èèyàn rẹ kan fún láyé. Wọ́n náà máa lọ fún gbogbo. Ẹ ṣeun ìyá wa. Ẹ ṣeun mi. Ilé o Apálára, òkú mọ níyàwó rẹ bí o. Fọkàn rẹ balẹ̀. Máàmì àmì ọkàn, ọmọ ẹni kì í kú, ìyàwó ẹni kì í kọ ni. Ọmọ tí ó sì ní ọmọ ní kú lójú ẹni. Kò sí ohun tí ó ṣẹlẹ̀ rí o, kò mú mọ́ra ni. Elédùn ọ̀bọ ògo yóò tún ṣèmí fún ọ. Ìyá, ẹ sì lè mú mọ́ra. Ẹ kẹsàn-án tíyàwó mi ò bá bí kú ni. Ilé ìgbẹ̀bí èwo lẹ̀ ń lò? Ilé ìgbẹ̀bí ìgbàlódé ni. Àmọ́ rí bẹ́ẹ̀, àmọ́ ìtẹ́ ẹ̀bà tún ṣe ní ìsín. Bẹ́ẹ̀ bá ti bẹ̀rẹ̀ sí ìpínlẹ̀ rẹ, ẹ jẹ́ ń gbọ́. Á ṣàgbo fún nígbà bá ṣe gbogbo àgbo fún tí bá ti mú yóò ẹ ń bí àbíkú náà ni ó bí àbíyè. Ìyá, ṣé ìyàwó mi ò tí gbọ́? Mo gbọ́dọ̀ sọ̀rọ̀ rẹ̀. Àìsọ̀rọ̀ rẹ̀ báwọn. Ọmọ kan tútù lọ́wọ́ àbáyé. Fọkàn rẹ balẹ̀ o, bó ti wọlé dùn àní ìṣọ̀lá o. Ọmọ ẹni ikú o, ìyàwó ẹni kì í kọ́. Á bọ̀ lọ ọkọ̀ lọ́lẹ̀ èyí tó sì wà láyè kan múdélé kó túmọ̀ bó ti àgbájọ yálẹ̀ o. Omi rẹ náà lọ́ọ́ tún fi ṣe. Ọ̀rẹ́ mi ò sí ara àbọ̀ ìpọ́jọ́ fi lọ. Tí bá ṣe rìn náà, ó dà mo gbọ́ sí ẹ̀ tó bàgbà kiri. Dípò wọn náà rè egbèrè gbẹ́kú. Mo sọ pé ẹnìkan tó ti ẹ̀ yá yìí pé kó mọ lúàbí kan náà ni. O ò dí bó ṣe wà yìí lọ. O ò rí. Ó gbé wọn ajó gbé lẹ́yìn. Àfi bí egbèrè. Mo wá nǹkan náà ń rí. Òun ní pẹlẹbẹ. Ẹ̀gbọ́n mi filẹ̀ lẹ́yìn tó rí rádaràdà olóòṣì abara gbígbó olóró pé Gbàdékúnlé lè fi ọ̀wọ́n bẹ́gbọ̀n mi dùn kọ òun bẹ́lẹ́jà ẹ̀gbọ́n mi yan ni olóòṣì. Kò ní fi sùúrù dá kò ní dá fáwọn tó ní ọwọ́ ní jèrè ẹ. Bẹ́ẹ̀ni. Sórí rẹ burú ni olórí fọ́nká
kí ló ṣe alára gbígbẹ mo fi ìyá rẹ díjọ́ mi ní o kì í ṣe òní ibi tí mò ń lọ wọn gbúdọ̀ jáde bẹ́ẹ̀ so tí wọ́n ti yàká gbájú èèyàn rí kì í ṣe pé wọ́n gbà nìkan wọ́n mọ̀wọ́ kù sórí àtẹ̀lẹ́ ọba ìwọ̀n ó dàdé èèyàn ní ojú wọ́n wà sán mọ́gìrì òun kí wọ́n ṣe báyìí wẹ̀yìn sórí bó ti rí ó ṣe wá ga yóò wọnú ọpọlọ rẹ lọ ni wọ́n á ná tiẹ̀ ńnà bàjẹ́ wọ́n dì ọ́ ni èmi gan-an mi gbádùn. ọ̀rẹ́ mi kò lè sọ nǹkan kan àwọn ọlẹgbẹ́ rẹ̀ igi mú ó jìnnà borí. tí bá ṣe Dékúnlé olórí. tí ò rí nǹkan kan kò ó rí ni kò sí wájú bẹ́ẹ̀ ni ò sí lẹ́yìn ó gbẹ ó yá bàbá yìí kí tó bù ọ́. ọgbẹ́ tiẹ̀ pọ́sipọ́sì. ajá ó rí bó ṣe rí. ẹ mo dáná kò sí kankan lẹ́yìn ìmọ̀lẹ́ dáa fún Dékúnlé o. kò sí kankan. ẹ mọ̀ sọ̀rọ̀ tòun tó dádó lè jà. lábúrò tó gbójú ẹgbẹ́ mi. n ó lọ ibìkan lórí ọ̀rọ̀ rẹ kìí bá àti mi tí n bá bá bọ̀ lórí ọ̀rọ̀ rẹ n ó ṣe é kí wọn náà lè bá a lọ́mọ láyé. mo ti gbọ́ báyìí ẹ ṣe o má wàá ronú o bójú bá yẹjú tèmi ni ọmọ wo o sì mọ̀ wo elédùn àwọn ìbàdàn. má ronú o má ronú o ìyá mi kárí o. ẹ jẹ́ kí rámọ́tà sinmi díẹ̀ mi àti ẹ̀ lọ́rọ̀. ìbá nǹkan kọ ẹ o. ẹ ṣe rámọ́ bàbá wa sin ìpín ìpadà wọ́n ti pa á jẹun àdé má pọ̀ lọ. mo sì ní ẹ wọlé ẹkọ ẹ wọlé. ẹ̀gbọ́n mi ọ̀rọ̀ tí mo wá bá yín sọ kì í sọ̀rọ̀ nulẹ̀ ìtaníyìn láti sọ. ọ̀dà làbárí ìgbà náà. kí ni èmi àti ìyàwó mi ṣe fún yín tẹ́ fi ń pa wá lọ́mọ. n tẹ wá béèrè nu kì í ṣe ń tó le ẹ̀yin méjèèjì ẹ̀ lè fẹ́ra yín torí pé mo ní kó fìyàwó rẹ̀ lẹ̀ ọkọ ọlọ́ọ̀ni filẹ̀ torí rẹ̀ ni mo ṣe ń pa yín lọ́mọ. ẹ ìyá kí lẹ wí kó fi mí lẹ̀ kó má fẹ́ mí mọ́ sẹ́yìn ló máa wá fẹ́ abẹ́ ìgbà mi mọ́ máa dáràn kẹ́ máa gbà mí o. wọ́n béèrè ọ̀rọ̀ ńlá káyìntì ẹ̀ torí tí ọba yéèyàn yẹn máa béèrè ni èmi náà ni ọ̀fẹ́ ta ni ó tún fẹ́ kó fi ọ́lẹ̀ báyìí kọ́ náà gan mi ni. nǹkan ṣe ìyá ó rẹ̀ wọ́n gan o nǹkan ṣe wọ́n o abẹ́ ìfẹ́ ṣe sọ̀rọ̀ èmi ní nǹkan ṣe. ẹ bẹ́ẹ̀ sọ bí ìgbà tí ọlọ́pọ̀lọ́ kúkúrú sọ̀rọ̀. ń gbọ́ apálára sọgbọ́n tíyàwó ẹ̀ wí olórẹ́ mi. ẹ̀gbọ́n mi ṣe wà rẹ̀ yìí ó rẹ̀ yìí tí ò bá rẹ̀ yìí ẹ̀ní ní kí n fìyàwó mi lẹ̀ kí n fẹ́ yìí. èmi gan mọ̀ pọ̀ rẹ̀ ó rẹ̀ yìí. kò sí wàhálà èmi ti gbà pọ̀ rẹ̀ mi ṣùgbọ́n mo mọ̀ pé kò pọn dandan kẹ́yìn méjèèjì ọjọ́ lọ́mọ láyé. irọ́ lè pa ẹgbẹ́ mi kí ló ṣẹlẹ̀. Àbíkẹ́ àṣírí ti tú o nǹkan kan tí wọ́n ní kí n lò ni mo lò mo bá lálàá àṣé àkópa ló ń pa mí lọ́mọ. ìyá kú pa ẹgbẹ́ mi pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe fún ìyá yìí. ìyá pupa ló ń pa mí lọ́mọ láti ẹjọ́ yìí. ìyá pupa kò yẹ kó jẹ́ yín rárá. ìyá pupa ni o. ayé láti jẹ fúnra mi ń bá kan ni ṣe kan kó mi ó tó ṣe kan kó ààrẹ ẹ sáà mọ para yín. tí bá tún lu ayé mi wá iṣẹ́ tí mo yàn láàyò wọn ò tọrọ sọ. tàbí béèrè. ìyẹn tiẹ̀ ní sùúrù bẹ́ẹ̀ tiẹ̀ rò ń rí ojú tèmi ọ̀yọ́ jájòjì fún yín gbọ́ngá yín kan jù kó la fẹ́ rí. gẹ́gẹ́ bẹ́ẹ̀ bàbá lẹ pé báwọn tẹ̀ fi ra lálẹ́ gàràgà sí ò wá sí o àti pé kílẹ̀ fẹ́ rí wọn fún gan. kò sí ṣùgbọ́n àtòun ó sí náà wọn jọ ń rìn ni ọ̀rẹ́ mi ló fẹ́ rí afọ́rọ̀ pàtàkì kan. ẹ jókòó ná. jókòó mo yóò bá a fọ́rọ̀ dúró mi tó dúró ẹ dúró mi tẹ dúró sí i ọlọ́wọ́ kọ́ yìí. olúwa mi dé o olúwa mi dé o. lóògùn ọ̀fẹ́ o. ọ̀fẹ́ nu. ẹ ǹlẹ́ o ẹ súnmọ́ bíi àìgbókèrè mọ́ dúdú ọ̀sán. ọ̀dà bá
ẹ̀gbọ́n wọn lẹ́lẹ́ fẹ́ rí mi ó yá o mò ń gbọ́ o. tẹ́ ẹ̀ bá dójú tó mọ̀ èmi ti wá àyìn rí èmi mo wá gbéṣẹ́ kan fún yín. mo ti rántí ojú ọmọkùnrin yìí o ẹ mọ̀ tó ní kábọ̀ ń pa ọmọbìnrin kan tìdí rẹ̀ tó mi báyìí tó légbò lẹ́yìn ẹ̀sà. ọ̀rẹ́ mi náà ló wá ní irú iṣẹ́ bẹ́ẹ̀ ló fẹ́ bá ń rí i fún ṣùgbọ́n kó náà wá fẹnu ara ẹ̀ sọ àlàyé. ẹ̀gbọ́n mi kan ní o ò ní ò jẹ́ nráyé gbé mo wá ní kàkà kó tó pa mí sáyé ń tipò náà sọ́run. wo mọ̀ dára ẹ̀ láàmú iṣẹ́ apààyàn náà ni mò ń ṣe èèyàn ọmọ ẹgbẹ́ ṣòwò la yàn láàyè. iṣẹ́ agbanipa ni. wọ́n èmi kájú kò lọ́wọ́ yìí o èmi igi burúkú tí kọjú gbósokú àǹjẹ̀nú èèyàn tí ń rìn lóhùn sọ lè sanwó. owó baba mo lówó bíi téèyàn ní dé ẹ sọ yìí tẹ́ bá fẹ́ gbà. ó fún wa ní 20 pọ́ùn. 20 pọ́ùn ìlọ́po méjì ẹ̀ máa fún yín. 40 pọ́ùn. 40 pọ́ùn fún yín baba. baba lóògùn ọ̀fẹ́ o. ó lóun fún wa 40 pọ́ùn. bẹ́ẹ̀ ni baba. ẹ mọ̀ káwọ́ lọ́rùn àlejò mọ́ tó ti fẹ́ ìdọ́dọ̀ yín. ṣé o lè rí àwòrán ọmọbìnrin o. bẹ́ẹ̀ ni. mú wá sọ́dọ̀ wa. láìpẹ́ mo. bàbá ikú ọ̀ ẹ mọ̀ wájú pé ó yẹ òfin náà á lọ àfíìsà. bàbá ò fọ̀rọ̀. ní báyìí iṣẹ́ ti wá di ṣíṣe. kí mo ṣe ẹ gbà mí kí ló dé. àbúrò ẹ̀ apalára tó ní àwa yanjú ẹ̀ ẹni a sì yanjú ẹ̀ lónìí. apálára. wọ́n ti sanwó ẹ̀mí fún wa lónìí lẹ́sìn jáde láyé. ẹ wọ ìgbàlà apẹ nìkan ìpàwọ ẹ bá ní ká mọ ní ọ̀la làámú àṣírò báyìí ní ti gbẹ́gì àkànmọ́lẹ̀ ní tèèkan ẹ wò ẹ dákun ẹ lè pa mí ẹ ṣe sùúrù ṣe ti gbọ́ ẹ bí wọ́n ní ká ẹ wá yanjú mi ní àná àbúrò mi sì ni ẹ wá dákun ẹ jẹ́ ìṣe ńlá lejò àkóyẹ kírú ẹ̀yin èèyàn pàtàkì báyìí kẹ́ ẹ wá nu ilé mi kẹ́ ẹ má jẹun kẹ́ ẹ má fata pasẹ̀ kẹ́ ẹ tó lọ. oúnjẹ. ẹ jẹun fún yín ní nǹkan kẹ́ ẹ jẹun tẹ́ bá wá jẹ tán ẹ wá ṣiṣẹ́ tí wọ́n rán iṣẹ́ ti gbọ́ ẹ dákun ní sùúrù ẹ fún mi ní ìṣẹ́jú kan. wàhálà yẹn tí ẹ ń gbọ́dọ̀ ká jẹ. á jẹ náà ni. ká jẹ. ẹja jẹun oúnjẹ dára lóòótọ́ ẹja jó èmi ó jókòó jẹun ni. ẹ káàlù ọkọ mi àwọn ní bínú pé iṣu yìí mọ̀ pẹ́ ń bọ̀ tó bá yẹ pé mo mọ̀ pẹ́ ń bọ̀ yìí ti dáná oúnjẹ gidi ilẹ̀ fún un. ṣé yọ̀ọ́dù. atato ìyọ́dún. atato ìyọ́dún. atato ìyọ́dún. ẹ gbọ́dọ̀ lẹ́yìn ọdún. àbúrò ẹ apálára ló ní àwa yanjú ẹ. ṣùgbọ́n gbòò ti gbóúnjẹ fún àwọn kọ̀ọ̀kan jẹ látọ̀ yanjú ẹ náà. ẹgbẹ́ tú ni. ẹ jẹ sú o. ẹ jẹ kò ní dá fẹ́ràn tí ò bá jẹ sú. ẹ jẹ sú kẹ́ ẹ mú mi sí i ẹsìn rẹ̀ jẹ́ mi. ẹ bá wọ́ mi. omi ìyá wa ẹ jẹ tán náà. ẹ ṣe sú yín ni o. sísè ni kì í ṣe sunsun. sísè ni. kì í ṣe sunsun. sísè ni. ẹ jẹ yanjú rẹ tán. ẹyin yanjú. ṣe rí ikú èrò jẹun ẹni ó ló parí. bẹ́ẹ̀ni. pàṣẹwà á sọ fún ìjọ àdújọ mi rẹ. kàṣọ díjọ mi. ẹja aṣọ díjọ mi. a máa wá ń jọ mí inú. bàbá ẹja máa gbé yìí lọ àbí. ṣẹlẹ̀. káwà filẹ̀. ẹ mọ̀ gbé lọmọ yọ̀ǹda. ká gbé lọ. ẹyin lẹ ní. ìyá yìí dà á pọ̀. ẹ wo èyí tó. ẹjọ́ gbèrè ó yá gbèsù gbé ṣé wọ́n ni mo ní gbèrè ìrè ní. ẹ mọ̀ gà sí o. ọ̀yá wa bó o gbé wọn. a padà wá pa yín o ẹ máa múra lẹ̀ o. ẹ tiẹ̀ ní mọ̀nà bí ìmọ̀ ẹ ṣé mo dúpẹ́ o. ẹ dákun ṣé bí bá ṣe pé èmi náà wà lákọ bí ọkùnrin àwọn olórí burúkú yóò mọ̀ páwọn ò sọ orí mi kalẹ̀ èmi ló ní kí wọ́n wá pa apá lára. ó dà kó rí mi yí o. orí yìí ti kó. inú máa rọ mi. inú. yóò sì dákun ìjà lò. inú.
Àṣàkẹ́ òkú yẹn. ẹ̀gbọ́n mi kọ́ nìyí. àbúrò mi kọ́ mò ń wò yìí ọbí yegede ẹ tẹ́ rò pé òkú mọ́ o. ṣé àwọn olórí burúkú tí mo fún wọn ńlá kí wọ́n lọ bá mi pa sí wọn bá nílé ni. iná tẹ dálẹ̀ dẹyẹ gúnugún ẹyẹ mi ilẹ̀ fi sùn. kí ló ń ṣẹlẹ̀ ó tún wá yan fanda láàrin ìlú. pònú ayírádà afọ́fúngbẹ̀mù ojú ìta lásán ló kúkú ní òní tinú ṣíọ. ó wáá dá báyìí fúnra ara mi gan-an nígbà lọ fọwọ́ ara mi yín lọ́rùn. kájúkó àgbọ̀lọ́kọ yìí ti jẹ́ kájúkó wo ló ń ké sí. bàbá yìí kọ́ mo wá wá o àwọn olórí burúkú tí mo kó ogójì pọ́n lè lọ́wọ́ kán bá mi ṣiṣẹ́ tí wọ́n ṣiṣẹ́ mi mo wá wá o. olójú inú òfin ríran ó kàn rán ti tá kalẹ̀. ngbà gbà lọ́wọ́ mi ọba délé kọ fábúrò rẹ. àbúrò mi. àpèkẹ́. tani pẹ̀lú akọni tí òfin dà lálẹ́ gẹ̀rọ èmi kájúkọ èmi kí burúkú kájú gbèsèkú àjàmẹ́yà tí ń rìn lọ́kù olúwa rẹ̀ dà. mo rán odidi èèyàn mẹ́rin sẹ́ n ò rí ìpadàbọ̀ wọn ò wá pariwo ní ọ̀dọ̀ mi ní ọ̀bọ̀dé ń bọ̀ ni kó gùn ó fẹ́ jẹ̀rẹ̀ wẹ̀ mo sọ̀rọ̀ mo fẹ́ sọ̀rọ̀ ṣùgbọ́n kò tí ì yá. Àpèkẹ́ o. ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi. gbà lọ́ mi. ẹ̀gbọ́n mi kí ni kí n fi ṣe. mo ní o gbà. kí ni kí n fẹ́ lè ṣe. mo ní o gbà gbà. gbà lọ́wọ́ rẹ̀. bàbá. ó ní o gbà lọ́wọ́ rẹ̀ Ṣàngó ìkọ̀hún orúkọ òrìṣà gbọ́dọ̀ kọ̀hún òbí gbà lọ́wọ́ rẹ̀. ìjókòó wa yìí ọlọ́mọdé àjókòó yá o kó lè dáa la fi pera ìwájọ ṣe rí wọn ní àpégbọn ní àìpégbọn torí wọn ní bọ̀ àwọn là á dẹ́ẹ̀dẹ́ ní tí mo sì fẹ́ béèrè yìí ojú gbogbo yìí mo fẹ́ fi ṣèwádìí rẹ̀ ìyá wa kí ni ọkùnrin yìí apálára ẹ̀gbọ́n rẹ̀ kí ló gbà lọ́wọ́ rẹ̀ tó fi jí orójú tó jí ráyè ni mo ní kí n bí ọ lójú gbogbo wọn. bàbá ẹ̀gbọ́n mi ò ṣe nǹkan kan fún mi o. mo wá méfò kọ́hún ẹ̀gbọ́n rẹ ò ṣe nǹkan kan fún ọ ọ fẹ́ pawó lékè o fẹ́ pèsè lólè ìmọ̀ tí mò ń sọ àbí. bàbá àbúrò mi ò ṣe nǹkan kan fún mi o ìyá pupa ni ẹ bá ń bẹ. ẹ ń ṣe ọ ẹ ní bọ́m̀bẹ̀. ẹ ní sùúrù olóyè fariwo ẹ ní sùúrù. ètò ní sùúrù òsì ń bẹ ìgbà míì sábà fẹ́ sùn báyìí ìyá pupa máa rí wọn wọ́n fún wọn gbàjú látọjú oorun àbí bẹ́ẹ̀ kọ́ àwọn olówó ń di ẹbí wọn máa bú yín ṣe ẹgbẹ́ máa bú yín. à ń gba òrùn mọ́dìyẹ lọ́wọ́ ọkú ó ní wọn àjò òun rọ̀nà àtàn lọ tanlẹ̀ ó mọ̀ ṣe o ṣé ojú lásán lèmi fi ń bi ọmọ yìí lójú gbogbo yín wípé kí lẹ̀gbọ́n rẹ fi ṣe nígbà apálára ṣé ìyá ọmọ yìí kò tiẹ̀ bọ́ sọ nǹkan kan pa ọmọ yìí rí. ìyá mi o kò sì bá yín rèé o kò yọ ọlẹ́nu bọ́ ṣe rí mi. èyí ti ìpàdé àwọn láwo bọ̀ ni mo ní kí n mọ̀ ṣe ní ń lọ lójúde ọba kò kọ́ba mo bá ní kí n kúkú yà kí ọkùnrin sì wo àpèkẹ́ náà. ẹ ṣe òyà wa ẹ kú rìn ẹ ṣe òzọ ni. ti ẹ̀dúró náà ṣọ́n ṣe bí mo ṣe ní kọ́ ṣe ń pa àpèkẹ́. mo ń ṣe òyà wa ẹ wò ó níbi tí ọ̀rọ̀ ọmọ yìí tó yà mí lẹ́nu dé tí n bá lọ sọ́jà báyìí tí n bá gbọ́jà pọ̀ nǹkan lọ́jà 15 ni mo fi ń pa wálé ẹ ṣe òyà wa bẹ́ẹ̀ ṣe ròyìn ọmọ yìí bẹ́ẹ̀ ló ṣe. kékeré lọ wá rí wọn kékeré lọ rí wọn ọ wàá máa ṣe lóòrèkóòrè tó máa ti ń ṣe lóòrèkóòrè ìwọ gan ọgbà ìpẹ ọmọ tó bí èṣì ọmọ lásán lọ rí pé mo wọnú ilé tí mo gbó sígbà fún pé ìyá wa ìyá ni tí wọn náà bá wá ń tọ́jú rẹ̀ ní bó ṣe tọ́ àti bó ṣe yẹ kódà ọyìn mi láwo. ẹ jẹ́ wa lọ ṣe yín lálejò. ẹ ṣeun àti ẹ̀bí ẹ̀. ẹ kú lé.
káwọ̀ ìyá àgbẹ̀bí. ẹ̀yẹ́ bàbá mi ọ̀kárẹ̀ ọlọ́ọ̀gbọ̀ ọlọ́ọ̀dà kọ́dà ọmọ ọkọ àtòkẹ́ mọ́ mi ẹ má bínú pé ìdílé jíṣẹ́ lọ́jọ́ tí mò ń lọ sọ́nà òkú nínú ìbá gbá mi ní lọ́ mi bí mo sì ṣe rìn síwájú ni mo bá rí ìyá àgbẹ̀bí náà bí mo lè rè pé kí ni ṣe mí mo nínú run mi náà bá gbàgbó jáde ilé náà bá fún mi mo ń wo òṣìṣẹ́ màá gbóhùn tára mi balẹ̀ nígbà mo délé ìrántí jíṣẹ́ ẹ má bínú pé nù mí. ṣé ẹgbẹ́ máa jíjẹ́ máa jíjẹ́ jàre máa jíjẹ́ máa jíjẹ́. àpèkẹ́ ọlọ́run ní ìyàwó ọlọ́run ní fi kú parí fún mi báyìí ṣe àdúpẹ́ ẹ má ṣe báyìí ẹ má ṣe báyìí. kì í ṣe bí èmi náà sọ mọ̀ pé ìbíjẹ́ yìí méjì nìkan dákun má fàbúrò rẹ lẹ̀ o. àmúdára mẹ́ta bá sọ̀rọ̀ báyìí mẹ́ta bá sọ̀rọ̀ báyìí ẹ ti sọ̀rọ̀ ẹ̀kú mẹ́ta bá sọ̀rọ̀ báyìí ẹni kú ní sí ẹni kú ẹ bá sọ̀rọ̀ báyìí lórí ìjọ ẹni lẹ́nu ní tẹ́sẹ̀ ẹni náà tẹ́sẹ̀ wa mẹ́ta bá sọ̀rọ̀ báyìí. ọgọ́rọ̀ tí mo bọ́ ọ sọ. mo gbọ́ àwọn olóòní tí ó wá sí ìmúṣẹ lọ́wọ́ báyìí. fàbúrò rẹ lẹ̀ o. Mami, yé mo dáná. Mo gbé o ẹ́ mami o, yé mo dáná, àgbógbé yẹn dáná. Àṣebí afojú sí ọ̀nà gbàgbé lọ. Ẹ̀yin náà rojú ìjà ńlá. À ń wí ẹ̀jẹ̀ á wí, wọ́tọ̀, ìyá pupa, ìyá dúdú. Bàbá, ẹ̀gbọ́n mi ṣẹ̀ mí. Bẹ̀lẹ́ àwọn afáàjì ni kírun. Ǹjẹ́ o mọ̀ mi? Mo mọ̀ yín. Àwọn kan gbà wòsẹ́ lọ́dọ̀ rẹ̀. Èmi mo sì fẹ́ dá wọn lò. Ìyá wa mo yọ̀ǹda fún yín. Gbogbo tẹ́ bá ti fẹ́ ni mo bá yín fẹ́. Bẹ́ẹ̀ni. Ọ̀gá gbàṣọ̀rọ̀ lọ. Ọ̀sẹ̀ ọ̀gá rẹ̀. Èyí tí mo fẹ́ nù. Èmi gẹ́gẹ́ ni wà lọ dáhùn lóhùn fúnra mi. Mo sọ tí mo bá fẹ́ fún mi. Bẹ́ẹ̀ni. Ó ń fìyà jẹ mí. Kì í ṣe ìyà ojú lásán bàbá. Torí títí wọn mo ṣe wá jókòó tí wọ́n bí báyìí níbi tí mo wà lọ torí títí wọn wọ́n ṣe lé mi kúrò ń bẹ̀ bàbá ẹ̀tọ́ tó yẹ kán máa ṣe fún mi wọn ò ṣe fún mi mọ́. Ẹ wo ẹ má jẹ́ nǹkan ó bàjẹ́ o ẹ̀yin ìyá gbà tọ́rọ̀ wa ti rí bó ti rí ta ti rójú ìjà ńlá sa kí ni ṣíṣe ẹ̀bọ̀ kí láàrú ètùtù wo là á tù. Bàbá tó bá ti ń ṣẹ̀tọ́ mi fún mi kò sí wàhálà mọ́. Ṣé wọn náà fi ti ara rẹ gbọ́ báwọn tó bá ti ń ṣe tó yẹ tó ń ṣẹ̀tọ́. Bàbá ẹ ṣé mo dúpẹ́ ẹ kú atótónu látàárọ̀ ṣé Ọlọ́run ti fi ojú ẹni tí ń ṣe apálára hàn báyìí gbogbo wa la ti rí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run apálára ṣe bó ti má bẹ́ẹ̀ ni o tó bá fẹ́ kórìí rò bí ọlẹ́bẹ̀ yà mọ́ bẹ́ẹ̀ ni lọ́jọ́ sọ tẹnu mi o sọ ti lójú ẹni tí ń ṣe báyìí bàbá ṣe rí àsìkò tẹ́ni tí ń ṣe jáwọ́ lẹ́yìn rẹ̀ báyìí ni mo ṣe bẹ̀rẹ̀ bí yìí ṣe dọjọ́ kù. nígbà ìyàwó kò gbọ́dọ̀ gbẹ̀kẹ̀ náà ó kú mi ọ̀rẹ́ ní fẹ́fẹ́fẹ́ kò sí táwọn méjèèjì òfin ní ìwé tán. ìyàwó ẹ̀ máa wà lọ́wọ́ ẹ̀jẹ̀ burẹ̀ síbáyé wà náà náà wà wà báyìí lọ́wọ́ àyẹ̀jú ọ̀rọ̀ ẹ̀dá ṣé mo sọ̀rọ̀ ti ní. Bàbá ẹni bá mi sọ̀rọ̀ tí ó láyé wọ́n jẹ́ wọ́n pè mí lájẹ́ tó wọ́n lọ́wọ́ ti kú sí ọ̀rọ̀ tó wọ́n tẹ̀lé lórí. Orí rẹ̀ ò gbàbọ̀dé ò lè kú. ọ̀rọ̀ rí báyìí. Lẹ́yìn náà rí báyìí. Elédùn àti ìtọ́lọ́ ó ti yanjú gbogbo tí ìṣẹ́wọ̀n ò sì kàn lẹ̀. Ẹ̀yin ìyá tó padà wá dọ̀rẹ́ o ẹ̀bẹ̀ náà lábẹ́ ọ òun náà sì máa ṣẹ̀tọ́ tí bá ti ń ṣẹ̀tọ́ ńgbà oṣù bàrẹ. ọ̀rẹ́ o wọ́n bínú o. kojú ọmọ kílé ọmọ tùbà kó mọ̀ tù jẹ́ kéku ọmọ kébi eku kẹyẹ ọmọ kébi ẹyẹ kéèyàn ọmọ fọhùn bí èèyàn kílé ìkórójú kó tùbà kó tùṣẹ́ ká mọ bímọ lémọ ọmọ wẹrẹ kọ́ mọ̀ tán lé kékeré òwúrò ọmọ tán láwùjọ ọjà kígba ojú kó wọlé kẹ́kẹ́ gbẹ̀rún ọ̀nà ọmọ wọlé àwúrẹ́bẹ èrò bọ́ńtà aládìjẹ gbẹ̀ní dàtẹ́ ẹlẹ́kẹ́ ilé wa yà á kún fowó á kún fọmọ á kún fún àìkú baálé ọ̀rọ̀ ire ẹ má jà mọ́ o. Ìjọba ti rán lówó sílẹ̀ tí sàkó kàkàkà. Alòkàn gbé kẹtọ̀ lọ́wọ́ lọ́dọ̀. Wọ́n mọ kì ọ́. Wọ́n mọ kì ọ́. Ìwọ lọmọ ẹran mẹ́dọ̀. Ẹ̀kọ́ ọkọ̀ bílíkì. Ọkùnrin ogun. Ìmọ̀ nílá lówó. Ọ̀rẹ́ lọ́wọ́ bí ìrẹ́tọ̀ wọ́n.
yóò dà mọ́ pákó kan mi. ẹ ṣeun o òun dáadáa báyìí la máa bára wa ṣe o ṣe bí báyìí la máa rí àní rí báyìí. mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ fún gbogbo yín nítorí pé òní gangan nínú mi dùn jù lẹ́nu. sẹ́rẹ́ tó gbọ́mọ dání. ìyá mi tó gbọ́mọ dání. ẹ bá ń gbóṣùbà fún. lẹ́yìn elédùà òun ló tún kàn. mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. ọ̀rọ̀ mi dàbí ẹtí ẹni ò lè pàgọ́ tó wá ṣe bẹ́ẹ̀ tó kọ́lé alárinrin. ẹ jẹun kẹ mú kẹ ṣe fàájì sí mi lọ́rùn. ọkọ lọ́wọ́ fúnra rẹ̀. ẹ ṣé o a máa rí yín bá o a máa rí ire báyìí láàrin wa o ẹ ṣé o. bẹ́ẹ̀ni àwọn kan tá a mọ̀ kan tá a sì ní já mọ́pò mọ́ mi lẹ́nu o ẹ̀yìn kan sí ẹ̀wò fẹ̀kàn tẹ́lẹ̀ àwọn tó sọ yí pé bọ́ọ̀yà bá ti ń bímọ ṣe ní fi wọ́n ṣoògùn owó ṣùgbọ́n àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí pé iṣẹ́ rẹ̀ oṣooju ti wá ẹ̀wẹ̀ jẹ́ ń sọ fún yín ó ń bára tèmi nẹ òun kòkó sì ń bẹ bíbà ẹ jẹun ẹ mu kẹ́sì jàkáyà. mo kí gbogbo yín o ẹ kú àdúró ti wá báyìí lámọ rí àní rí báyìí ṣé ẹ rí oúnjẹ tí mo gbé lọ́wọ́ yìí oúnjẹ ayọ̀ ni torí èmi gan-an mi dùn jù lónìí èmi mò ń ṣe nǹkan ọjọ́ náà rè bí àná yìí ọ̀tọ̀ ni bí a fojú sí ọ̀tọ̀ ni bí ọ̀nà gbà lọ ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ayọ̀ là á mọ rí ẹ ní bàjẹ́ láéláé ẹ wo ń fún lórí kan èmi la ò ní yọ̀ sí èmi la ò ní yọ̀ sí bá a ṣe pé ó rí bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní yọ̀ sí èmi la ò ní yọ̀ sí èmi la ò ní yọ̀ sí bá a ṣe pé ó rí bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní yọ̀ sí èmi la ò ní yọ̀ sí